Happy 25th wedding anniversary. Hey! Ara kì í wúwo kára rẹ̀ ó mọ̀ lè dára gbé. Adéwálé mọ gbọ́gbọ́n orin ládé alágbálúgbó omi tí yagbóyagi. Àkàsùbàǹbà ọ̀rọ̀ ló sọlẹ̀ síkùn apèdè. Arẹwà tí gbogbo ayé ni èyí tí ò sunwọ̀n tara rẹ̀ nìkan lásán bá ń sá ni. Ohun tọ́gẹ̀dẹ̀ ṣe fágbẹ̀ ló pọ̀, ohun tákínsọlá ṣe láyé Olúbùnmi. Àbó ohun tólúbùnmi ṣe láyé Akínsọlá. Tí tọkọ-tìyàwó ṣe láyé ara wọn látàrí àjọ̀dún ìgbéyàwó ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ó kọjá àfẹnuròyìn sọ. Ṣé orí tí ó dádé inú agorodẹ ní tí yọ? Ọrùn tí ó lè dìgbà lẹ̀kẹ̀ inú agorodẹ ní tí yọ wá o. Orí ló gbé tọkọ-tìyàwó rájọ̀dún ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n lẹ́nu ìgbéyàwó. Ọpẹ́ ràbàtà ọpẹ́ ńlá yọbo oníbú ọrẹ. Happy 25th wedding anniversary tó pọ̀. Àrùn tí sógójì ní sọ̀ọ́dúnrún èyí tí ń sabọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe. Bó ṣe ń ṣakínsọlá ọmọ Ayílára Olúwàbùnmi ayáre lọ́dẹ̀dẹ̀ ọkọ kò sẹ́ni tó mọ̀ dí ọ̀rọ̀ àfòun nìkan. Ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkúkú kọlà. Ẹ̀bá jẹ́ jáwọ́ lágbọ̀n tí ó yọ̀ ká lọ gbómi lákaná. Olúbùnmi aya Ayílára ọmọ Sógbẹ̀tù èmi ṣe sàdánkátà rẹ̀. Ẹ̀gàn òpé kóyin má dùn oyún kú ti má dùn tiẹ̀ wá látòdì ọ̀run. Akínsọlá àti Olúbùnmi bàbá ni ó lo mọ̀mọ́ gbó. Adéwálé Àràká èmi ti mọ̀ bẹ́ẹ̀. Igi tá a fojú rẹ̀ náà ní wọ́pa ni igi tá a torí ẹ̀gbòdì ní suná fún ni yẹ́. Àmọ́ ṣá igi tó bá tojú ẹni hù kí wọ́pa ni. Igi tọ́lọ́run pè l'Akínsọlá àti Olúbùnmi kò sí bàbá ńlá kú bàbá ẹni tó lè fàtú. Láàárín ìrìn àjò àjọ̀dún ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n lẹ́nu ìgbéyàwó òkú Ọlọ́run alààyè ní tọkọ-tìyàwó fi ṣètìlẹ̀. Ní gbogbo ẹ̀ fi dùn tí gbọ́ngbọ́n kán sí i. Ọ̀pọ̀lọpọ̀ àforítì ìkáràmásìkí ọkọ ìtọ́jú ẹbí àtàrà sùúrù bàbá wa gbogbo ẹ̀ àti ìjírẹ́bẹ̀sẹ̀lẹ́dùà ọba Adéwálé Àràká èmi ṣe happy 25th wedding anniversary tó pọ̀. Olúbùnmi aya Ayílára mo kí ọ kú oríire aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ Akínsọlá. Olúbùnmi ọmọ Sógbẹ̀tù ọmọ Sátà lóye lóde Rẹ́mọ ìlú aládé Ilé Ifẹ̀ lórírun bàbá tó bí yín lọ́mọ ọba lọ́ràn ọmọ Èwùsì ló tẹ̀lúdó ìlú oríta mẹ́fà lóde Rẹ́mọ òde ìkànnà ráyè ìlú olókìkí ìlú olóyin kò síbi tẹ́ wà tẹ́ gbàgbé ilé ìlú aládé ọmọ láyé lóde Láfọ̀tẹ́ Òdùbalẹ̀ rókẹ̀mù Olúbùnmi ọmọ Ẹkẹ̀wá olú ìkànnà ọ̀fọ̀ràn olú ọ̀ra ọmọ ńlòkú òtí tí òde Rẹ́mọ màmá Oyíndàmọ́lá màmá Dọ́lápọ̀
yèyé tó bóyin lọ́lá lọ́mọ ìmọ́lẹ̀ ayọ̀ tó wọlé ẹ̀yìn òní dòkú jẹ̀bi taratọ̀ rẹ̀ wọ́n ń kí tọkọtaya kú oríire náà ò ní dìbànújẹ́ gbogbo wa la sàmì tá a gbé tó àmì mi. Akin Ayilara Barrister lọ akọlójú adájọ́ Akínsọlá gbójú ó tún gbó lẹ́nu yánrányánrán ọmọ mẹ́kọ nípínlẹ̀ Ògùn ọmọ arágbádá bọ̀tẹ̀mọ́lẹ̀ ọmọ mọ́gàjì tanijọ́ máa kú apá lójú ọmọ akúnyányán Akínsọlá akíkanjú ọkùnrin takuntakun gbélé yẹjú tí ń dán bọ́rọ́bọ́rọ́ ọkọ̀ Olúbùnmi adúmáradán tí fi gbogbo ara wù ní bí abo ìbáṣepàdé wálé àràkájọ́bìnrin ni ilé Akínsọlá ọmọ Ayilara nìbáyàwá kí n wá máa jẹ gbádùn bíi tolúbùnmi ayáre Èdùmàrè tó ní wúrùjì á túbọ̀ dá tọkọtaya yín lọ́lá ẹ̀yin òkú ní fọwọ́ ẹ̀yin gbọ́mọ sí gbogbo abiyamọ yé ẹ bá mi sàmí ẹ̀ Olúwa gbé ọ̀gá àwa mọ́pẹ́ ọpẹ́ àdúgbò tán wá fún bí tẹ́ ń mú tọkọtaya dé o àti bí tẹ́ ń mú Akínsọlá àtolúbùnmi lọ àjọ̀dún ọdún ìgbéyàwó ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n láàrí Èdùmàrè jẹ́ kí tọkọtaya ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú ìdẹ̀ra kẹ́ẹ̀rí bá ti ṣe kẹ́ẹ̀rọ́nà gbégbà kíṣu ọmọ jiná fún yín jẹ ìlú Dublin tẹ́ fi kalẹ̀ sí kórí ó jẹ́ kéré òkòdélé ní gbẹdẹmukẹ kì í dùn ó pọ̀ sókè lọ́bẹ̀ oge Akínsọlá àtolúbùnmi happy 25th wedding anniversary ní yọ̀tọ̀ mi. àgbẹ̀ ọ̀gá o.